òòṣà pákó pí ọmọ kú ọmọ àrùn ọmọ òfò ọmọ àdábálé ọmọ àdábàòde ikú ti pọmọ ránṣẹ́ kìnìún orí àbátá ó gbìgbàdú ọ̀ràn sẹ́kùnrin ẹlẹ́kùnrin ọ̀bọ̀rọ̀ jẹ́ ọ̀bọ̀rọ̀ débẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀bọ̀rọ̀ ká kó lè bá àríjẹ́ ń bẹ̀ ni kábíyèsí o ọ̀wádé Ṣàngó Olúkòso ọkọ̀ gàlìdú ọkọ̀ àwà ọkọ̀ gẹ́bíolú ọkọ̀ yaya ọkọ̀ ọ̀ṣun kẹsì onírẹ́yìn ayé tírítírí wọn fapò ayé gbígbà làáfàpọ̀ lọ́rùn àtẹ́tọ́ tírí àtẹ́tọ́ gidigba kò sí èsì ọ̀táwọn ayé àjẹgìlẹ́fà tí a bá yọ ọmọ lọ́dọ̀gbọ́ kàríkàrí lójú ogun ẹja fapò ayé dẹ́ngbẹ́rẹ́ ilé ayé bá já oníṣòòsì ẹja fapò ayé dẹ́ngbẹ́rẹ́.